Kọ́lá Àbáka ẹjẹ́ kan gbádùn àwọn Pasuma ààbò ẹ̀rọ mi tó kọ́ sí. Ẹyẹ jọ̀gọ́ wọ́n kà sí àwọn sábà ìka fi ṣe fàájì pẹ̀lú ra. Ló bá tán. Ẹ ṣe. Orí láìpù mo wà yìí o. Ẹyin ti jọba oníbùjẹ́ rẹ̀ sábà ẹ̀ mọ̀ kí wọ́n bọ́. Báwa bá bí ẹ bá. Ìgbà àbúrò gẹ́gẹ́ ṣàṣọ fi on the 3rd of December 2017 àwọn tẹ̀mí ìwé sábà ìwọ̀n ń kí Pasuma àkùnrin báwọn rí Pasuma ọ̀hún ọdún náà máa ṣe bínú a máa ṣe tí yóò Pasuma àkùnrin ara torí àwọn tó jẹ́ káwọn ọ̀rọ̀ sábà ìtàn tó jẹ́ láwọn ọ̀rọ̀ Pasuma àná lọ́ní àkọ́kọ́ ṣèyẹn fún. Láàṣẹ kọ́kọ́ ṣèyẹn Pasuma àkùn. Mo láwọn ọ̀rẹ́ mi ń fẹ́ ẹ̀kọ́ ìdí fún àwọn Pasuma àtà tàmọ́ ọ̀rọ̀ ajíwá. A máa ṣe kókó kò lá máa ẹ̀ka láìpẹ́. Ṣé ìdí mò ń ṣe àwọn ẹ̀sẹ̀ ẹ̀kọ́ yìí àwọn ọ̀gá mi méjèèjì o? Pasuma àná kọrin. 3rd of December kéésì Adémi bàbá Adékẹ́yìn náà ẹ̀sùn ọjọ́ wọ́n ti rá ìwé iṣẹ́ ẹ̀kọ́ yìí láti kíkọ́ àbábí orin àmọ́ mo ti pè wọ́n sórí àgọ́. Ẹ̀ṣẹ̀ táwọn mi ìwé iṣẹ́ ẹ̀kọ́ yìí ní music industry ẹ̀kọ́ yàrá mi láti pé kẹ́sẹ̀ ẹ̀rẹ̀. Sọ̀ni àgbẹ̀ tó jẹ́ pé ìgbà táwọn náà lè rò every Sunday fún lòwúrọ̀ kùtùkùtù. Orin kẹ́sẹ̀ ẹ̀kọ́ ní dádì mi kì í jí wa lórí bẹ́ẹ̀ ìbàdó. Ìyẹn rí ìbára sẹ́mọ̀ èèyàn kéré gan Pasuma àkúnyẹ. Ṣé kílẹ̀sì náà lọ́wọ́ dẹni tí Pasuma pé lélẹ́rẹ́ bí ọjọ́ òbí ẹ̀ṣọ́lọ́. Kíẹ́sì adúgbò sẹ́mọ̀ èèyàn ṣe náà o bẹ́ẹ̀ ò pé wọ́n kéré. Gbogbo àwọn ọmọ tí náà jí bọ́lá. Wọ́n pàdé aláàánú Pasuma àràpàrà lọ. Lọ́jọ́ ọjọ́ ẹ̀ẹ́dì nọ́mbà tọ́ọ̀dù ojúṣàtọ́lá ọ̀gá mi àìrìmẹ́yọ̀ bọ́ ẹ̀kọ́. Àìrìmẹ́yọ̀ bọ́ ìhàǹdẹ̀ o. Àìrìmẹ́yọ̀ bọ́ ìhàǹdẹ̀. Àìrìmẹ́yọ̀ bọ́ ìhàǹdẹ̀ o. Ọ̀gá mi ni wàá tó kú lé wa, àrìmẹ́yìn ààbò ni wàá lọ. Lọ́jọ́ tí wọ́n lọ bá wọn Pasuma ààbò ni ara mi, wọ́n ti léré lọ́jọ́ yẹn ti fẹ́ máa tọ́ ọ̀dọ́ Pasuma ààbò ni ara mi. Ìkọjá yẹn lárò Pasuma ààbò ti ń kọrin. Wọ́n lè jọ́ yé mi pé Pasuma àtọ́wọ́ tó bá ti jẹ́wọ́ níṣẹ́. Má fa ilẹ̀ fún ẹ, a má fa ilẹ̀ fún ẹ. Wọ́n dẹ̀ wá wí sẹ́mọ̀ yìí lọ́jọ́ ẹ̀ o. Wọ́n kọrin nọ́mà inú everybody lójú òkun ní ara yín. Kí wọ́n ní yọ́sílẹ̀. Ẹ ṣe owó sẹ́mọ̀ yìí mo ń dúpẹ́ látòrí ìfà mi pẹ̀lú mọ̀ọ́sí pẹ̀lú fámìlì o. Nípa ṣé o sọ̀rọ̀ àgàtà ṣó. Àyìnbẹ́yìn àmà ilẹ̀. Ẹ̀yin ọ̀nà ẹ̀bùn sí ẹsẹ̀ bá ìfẹ́ wá látòrí síkà àpẹẹrẹ. Ọba sáà pẹ̀lú gbogbo ọ̀nà ẹ̀bùn tó tẹ̀lé wọn. Ọ̀nà ẹ̀bùn láàrin Ọ̀ṣun. Ẹ̀ṣẹ̀ ọ̀dúnwẹ̀
ó lè máa ṣe ìnáwó sábà yìí bọ́lá òkè orí spíkà àpẹ lórí ìdókò. Ó lè máa ṣe ìnáwó sábà yìí bọ́lá òkè orí spíkà nígbà tó bá sọ àtọ̀bà sọ́mì lórí ìdókò sábà yìí ẹ̀ṣọ́ pẹ̀lú gbogbo ọ̀nà rẹ̀ bọ̀ pátápátá. Ààrẹ Ọ̀nà Kakanfò.